mi pé o Asake ẹ bá mi pé kó gbọ́ o Asake aya Morounfolu Asake Bamidele Asake tí ń sọjọ́ ìbí o Asake ẹ bá mi pé kó gbọ́ o Asake kó pẹ́ láyé kó dàgbà o kó fẹ́ igi jóbi nínú ayé Asake mi o aya Morounfolu ẹ bá mi pé o Asake tí sọjọ́ ìbí o Asake kó pẹ́ láyé kó dàgbà o kó fẹ́ igi jóbi nínú ayé Asake mi o aya Morounfolu. Happy birthday to you, ìyá mi Bamidele Asake o. Aya Morounfolu ni mò ń ké sí lọ́wọ́ kórìjò pẹ́lá ẹyẹ aya gidá láti ṣe. Kórìjò sọ̀pọ̀lọpọ̀ ọdún nínú owó nínú ọlá nínú ètètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Olódùmarè oníjàkó kájú kú. Ìyá mi o yé kábọ́dé jíde àti májò bàjẹ́ lónìí wà máa bá wọn kì ọ́ gbèjègbèjọ. Wọ́n ní orógbó lóní ògbó obì lóní obì kú dànù àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ náà. Aya Sulemani Morounfolu wa máa gbẹ́sẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ìyá Mẹ́ràmù lẹ̀, ìyá Sátónì lẹ̀, ìyá Anna lẹ̀ o, ìyá Joy, ìyá Básítì tí sọjọ́ bìlò ní apọ́nbẹ́kùnrin àrẹwà lóbìnrin abiyamọ tó tọ́ ọ. Olódùmarè oníjàgbó ológun káwọ́ lérí bẹ̀sẹ̀ jẹlẹ̀ o eléyìí wá níjàsẹ̀ mọ́ nínú owó nínú ọ̀la ló ti máa ṣayé rẹ̀. Ẹ bá mi pè wá o ọmọ Ondo ni yóò ní kálẹ̀. Ondo ní sẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́ọ̀mọ. Èkó ní sẹ́lẹ̀ àwọn ọkọ rẹ̀ l'Ògbómọ̀ṣọ́ ajílẹ̀ dédé. Ní n bá kí ọtí di dandan ní kí n kì í délé ọkọ rẹ̀. Àmọ́ jẹ́ kí n délé àwọn bàbá tó bí ọlọ́ọ̀mọ. Ìyá mi o. Ondo ní yán ọmọ awúkọ́ gbìnrín bí ẹni erin ìfọ̀n ọmọ agùnfẹ̀ gírí bí òjò láwẹ̀. Ondo kò gbọ́dọ̀ báwọn jẹwé rẹ̀ bẹ́ẹ̀ ni bàbá yóò gbọ́dọ̀ báwọn wú gbòǹgbò dirẹ̀ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ire ní mo kún níyàn ọmọ dọ́kọ̀ níbi owó gbé so. Ire ló ti bọ̀ ò bá mọ́kọ́ dání èmi kò ní bọ́ mùsùbọ̀ falágbẹ̀dẹ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìyá mi Bamidele ọ̀jàjà ni yín bẹ́ẹ̀ bá kọjá lẹ́lẹ́lẹ́yìn oníjàjà mọ́. Ọ̀jàjà ni wọ́n sì mọ̀ pé yín bó bá dọ̀la ọmọ ògún ọ̀gẹ̀dẹ̀ níyà alágbẹ̀dẹ ti rọrìn níjọ́ tán lágbẹ̀dẹ ò bá ríran mọ́ ní bàbá ìrówó. Ọmọ ṣòro ọjà Ifẹ̀ o kò ẹ́ ti mú náà Oriki inú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ rẹ̀ bùjà búà ọmọ àkàtà búná lórí nìyí. Ọmọ jọmọ yá nìyí kúnra máa lórí ọ̀kùrù gbẹ wọ́n Oriki ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Asake o jọmọ ya nínú ilé ẹ̀pọ̀n ara lùdè ṣègbéhùn ni wọ́n Oriki ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ní ìlú Titun Òṣòro ní ti Ikale. Ìlọ́dílé àwọn ọkọ rẹ̀ ọmọ wọn lè kó ilé ẹ̀kọ́ ẹ̀rọ mi sálẹ̀ gbẹlẹ̀gbẹ̀ ọmọ ọlọ́gbà dorí ẹja mú ìhun òmùgọ̀ ádìwọ̀ ẹja múnú ilé àwọn ọkọ tó fi ọ̀ gangan. Ọmọ bíjú ọjà wárí gbẹdẹgẹ ìran ọ̀bùn
ọjà wọn dẹ̀ pàṣẹ ọ̀ṣọ́ nínú ilé àwọn ọkọ rẹ̀. ọmọ òòṣà ni ó ṣe mọ́ṣẹ́ kúdèrè òòṣà tí ó gbòbí bẹ́ẹ̀ ni kúdèrè àgbòbí bí orí lọ́wọ́ ẹni. mo ní bí n bá kọ̀kọ̀ rẹ̀ títí bí n bá ti dépò mọ́ sọ ajílẹ̀ dédé òpó mọ́júgun òpó bọ́jà ò lọ́gbọ́nú òṣèbí eré lọ́mọ ajílẹ̀ dédé dògún bọ́ ṣe ni òpó mọ́ sọ́ òpó oṣù tí ń jẹ yẹn òpó ká tí tọ́ka bàbá lọ́dẹ̀dẹ̀ bàbá tó bí wọ́n lọ́mọ gangan. adẹ́nu ọkọ̀ asimi adẹ́nu ọkọ̀ àòfòyà ìlú sọ̀wọ́n ògùn lọ́lá ìlú dẹ́gbẹ́jẹ̀ka kòtókùn kọ̀ yẹn gan nínú ilé àwọn ọkọ rẹ̀. ìyá mi Bamidele lẹ̀ o orí yóò wá ní burú eléyìí o wá ní jáse mọ́ lọ́wọ́ bá mi aya Morounfolu o alátiṣe Sùlẹ̀mánì bàbá dáadáa ó ní mọ bóun káyà òun ìyá mi eléyìí wá ní jáse mọ́. bàbá wa bí yọlẹ́rẹ́ pẹ́ta ní kéwì lọ́wọ́ jẹ́ kó mọ̀ iye wọn pé Àlàdé lórúkọ tèmi mẹ́gábàjá kéwì tó ṣá pàápàá. ọmọ wọn ló kún mọ̀ sọ àdílé tètè dògúnlé àwọn bàbá tóbi lọ́mọ ajá kìkìnà kí ajímúdábà tòkùn. ìdá méjì lùdẹ̀wù rẹ̀ tí wọ́n pè lọ́mọ kan ṣoṣo. ìhólí golden sàn aṣíwájú lórúkọ tèmi o.